ṣe mọ́. Àjíkẹ́ o orí ọdọọdún ní sákórí ọdọọdún lérú wàwà ọdún òní dé ká má ṣe rọ́mọ òbí lórí àtẹ. Ó ní kí ó di ìgàjìgò bí ẹlẹ́gbẹ̀rin ọ̀kẹ́ bóyá àsìjẹ́ mi ní ìwò tèmi ni. Ìbá ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ o kí n ṣe wàràwàrà kí n délé bàbá tó bí ọlọ́mọ. Ilé ọmọ lórí àfọ̀njẹ́ inú dùdú ọtí ń jẹ́ máa ilé wa. Àìdòpọ̀ láyé yọ mẹ́gùn ìyàn tẹ̀yẹ́ bí lọ́dún nìyàn ọmọlérí púpọ̀gùn. Àjíkẹ́ o àníbí ń bádẹ́lẹ̀ bàbá tó bí ọlọ́mọ gbogbo ẹ̀ ló yé mi yékéyéké. Mo sì wà nílé bàbá rẹ̀ wọ̀n tí ìrèbí kankan. Ọmọ ìyẹ̀rù Ọ̀kín o. Ìyẹ̀rù Ọ̀kín ọláfọmọjọ ọlálọ́mí ọmọ abísújó kọ ìjàkadì lóró ó tọ̀ fa. Ìjàkánjàkà tí wọ́n jà lọ́rọ̀ lọ́fà lọ́jọ́ sí. Ọlálọ́mí ọdún ta lọ́sẹ̀. Ó sojú ebè lọ́fà ó sojú pológo. Ìbá sojú olóko ìbá làwọn. Ó sojú lákàrùnrùn nínú oko. Èrè ló fọ́ àkàlẹ̀. Gbàdàdí láyé mi ká ìbílẹ̀ bàbá tó bí ọlọ́mọ. Àjíkẹ́ Ọ̀kín o. Àníbí ń bádẹ́lẹ̀ bàbá tó bí ọlọ́mọ gbogbo ẹ̀ kúkú ló yé mi yékéyéké. Alájà tó yín mọ́mí mẹ́rí àmọ́ ní ẹ̀ mọ́ gbọ́ mi ní gbègbègbèjọ. Ìwọ lọmọ igúnnugún ẹ̀rí mo dásà kẹ̀rí ẹ̀yin làkàlà tí mo dásà kẹ̀mbẹ̀kù. Ọlálọ́mí tí mo rí tí mo dásà là mí lápá Ìyẹ̀rù Ọ̀kín ni mo rí tí mo dásà là mí lọ́bẹ̀. Ọ̀kín ọlọ́fà bìdí yọmẹ́ni. Ọ̀kín ọlọ́fà lọ́lọ́fà. àṣàìmọ̀ pé kì í dorí àgbàkodò nílé Ọlálọ́mí ọmọ bí jókòó nílé bàbá tó bí ọlọ́mọ. Ọ̀kan ní mẹ́rù rẹ wá kó wọ́n lọ rẹ̀ dòkun bẹ́ẹ̀ ni ò lè dòkun. Ọ̀kan ní mágùtàn wá kó wọ́n lọ rẹ̀ dọ̀sà bẹ́ẹ̀ ni kò lè dọ̀sà. Àjíkẹ́ Ọ̀kín o mo lọ sọdún èyí náà ṣe tẹ̀mí sí i. Ó wá nínú ń gbé sọdún bí ó ṣe bí ọmọ ọdọọdún ní sákóru ọdọọdún lè rú wọn wà. Ó níwá kìsà kẹ́yìn aṣọ onídẹ̀gúngún kẹ́yìn ẹran. Ó rí alájọ ọmọ Kẹ́hìndé lónìí mọ̀ kí ọjì ìgàjìgò bí ẹlẹ́gbẹ̀rin ọ̀kẹ́ bóyá sì jẹ́ mi